lẹ́tíkẹ́ ọ̀rọ̀ yẹn ti lẹ́tíkẹ́ ó ti bẹ́yìn yọ. God of now where are thou? Àṣebọ́lọ́run ṣe ń rìn rèé. Kí Trump kan sọ̀rọ̀ lásán ni ọ̀rọ̀ ló sì sọ pé ẹ move fast, ẹ act fast, kẹ́ tún country yín tó kẹ́ do the needful. Nǹkan tí àwọn masses ń béèrè fún kí ẹ̀yin leaders in Nigeria kẹ́ ṣe ẹ dẹ̀ ṣe kí ló wá fa ẹjọ́ wẹ́wẹ́. Ẹ rí pé gbogbo àwọn government officials pátápátá, gbogbo àwọn politicians, gbogbo leader go past present àtolóbùkún tó ń bọ̀ in future, gbogbo wọn ti di wèrè, wọn ti da sí wí all of a sudden, wọ́n wá rántí online. Ibẹ̀ ni kọ́kọ́lá ló ti dógún. Àwọn Council of Sharia wọ́n ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn Christian Association of Nigeria. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ la mọ̀ pé yín Christian Association of Nigeria yín lẹ́lọ competition mọ́ Sharia o. Ṣùgbọ́n ẹ fẹ́ ká mọ̀ wípé tí Nigeria bá sink kò ń ṣe àwọn jihadists nìkan ló máa sink. Wọ́n ní gbogbo Nigeria ló jọ máa sink. Ó ti di iṣu atayẹ̀yẹ̀ jẹ́ sáré gbé edebe ọmọ ìyá. Khan initiated these lies, and they should know that when Nigeria sink, it's all of us that will bear the brunt, Sharia Council warns. The Supreme Council for Sharia in Nigeria, SCSN, Kaduna State Chapter, has condemned the United States government's recent decision to classify Nigeria as a country of great concern over alleged persecution of Christians, describing the move as biased and misleading. The council is not happy with this development on allegation regarding Christian genocide in Nigeria. Abdulrahman said the Trump administration should have sought a balanced perspective on the situation before jumping to conclusion. He stressed that Nigeria's insecurity is driven by a complex web of ethnic, political, and economic challenges, not a targeted campaign against Christians. The SCSN also faulted the Christian Association of Nigeria, CAN, for allegedly spreading misinformation that it said fuels religious division in the country. To CAN, who initiated these lies, they should know that when Nigeria sink, may Allah forbid, it's all of us that will bear the brunt. Abdulrahman warned, Christian, Muslim, not even pagans will be spared. He urged Nigeria to reject what he described as foreign attempts. Shengbo, àwọn Council of Sharia wọ́n ti dìde. Wọ́n ti accuse àwọn Christian Association of Nigeria, àwọn leaders wa nínú àwọn onígbàgbọ́. Wípé àwọn náà wà brain behind gbogbo nǹkan tí Trump tó lóun fẹ́ wá ṣe nínú Nàìjíríà. Ṣùgbọ́n ìwọ àtèmi wàá máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa ni wọ́n ti bọ́ síta tán wọn náà deny wípé irọ́ ni o, kò sí Christian genocide bíi Pastor Adefarasin, bíi Pastor Kumuyi. Bó Pastor Kumuyi ti sáré reply, ó ti lọ tún kọ́ ti debunk ẹ̀ páwọn ò sọ bẹ́ẹ̀. Ìwọ ọmọ Yorùbá tó bá rò pé Amẹ́ríkà ní tiẹ̀ ó rí tiẹ̀ rò láti wá jà fún ẹ torí pé ó jẹ́ ìgbàgbọ́, torí pé ó lọ sí church tuntun, torí pé ó jẹ́ Christian, òun tanra ẹni o. Amẹ́ríkà ń bọ̀ wọ́n wá láti wá gba ilẹ̀ ẹni o, torí pé omi tán lẹ́yìn ẹja wọn, wọ́n dẹ̀ ń wọ ẹni tó máa fi ṣe scapegoat, wọ́n wọ ẹni tó máa pajẹ. So tí wọ́n bá sọ fún ẹ wípé Amẹ́ríkà ń bọ̀ ó fẹ́ gbèjà Christian Nàìjíríà, àlùwàlá ológbò wọn ni o, ikú tó fẹ́ pajẹ òun ló ń wà o. A máa sọ tiwa tó bá wù wá ká gbọ́ gẹ́gẹ́ ọmọ káàárọ̀ oòjíire, tó bá dẹ̀ wù wá ká má gbọ́, bẹ̀tà wá mọ̀ pé a ṣe wọ́n táwa lè ṣe o. Tó bá ní pé Amẹ́ríkà fẹ́ wá sí Nàìjíríà láti wá gbèjà ìgbàgbọ́ yìí náà, ṣé àwọn gbogbo àgbáyé náà mọ̀ wípé Buhari tó kọ́ Boko Haram wọlé, gbogbo wọn náà mọ̀ wípé àwọn ló fi Buhari síbẹ̀ láyé ìgbà yẹn lọ́hùn ní 2015 tán gbógun ti Jonathan. Ẹ̀yìn ìgbà tí yẹn tún ṣẹlẹ̀ tán, gbogbo alágbọ́n kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tán sọ wípé USAID àwọn ni wọ́n sponsor Boko Haram ní Nàìjíríà. So àwọn náà kò lè kó wájà, àwọn náà náà ní pé kó wá mu. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún yín, tó bá wù yín ẹ jẹ́ ká gbọ́, tó bá dẹ̀ wù yín ẹ jẹ́ ká máa kọ etí ikún sí. Gbogbo alárí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí àti protest tó ṣẹlẹ̀ àti military takeover àti gbogbo àwọn Fúlàní tó ń wọ́ sí Kwara, tó ń bọ́ sí Èkìtì, bọ́ sí Ogun State, bọ́ sí Ọ̀yọ́ sìn, coordinated strategy ni. So
wọ́n rí pé ìkíní fail èkejì fail ìkẹta fail torí pé àwa ọmọ Yorùbá a fi àdúrà lẹ̀ òun lè ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí pé káwọn wá gbé proactive action proactive activities ládùúgbò kúkú wá láti wá halẹ̀ wọn pẹ̀lú military so tẹ́nibọ̀dì bá sọ wípé Amẹ́ríkà fẹ́ wá gbèjà wa àìmọ̀kan ló ń dà wọ́n láàmú o àwa máa sọ tiwa tó àwa ká gbọ́ tó dà ìwà ká má gbọ́ ṣùgbọ́n ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tá a bá lè ṣe ẹ jẹ́ ká tú jáde ká jẹ́ kó gbogbo àgbáyé mọ̀ wípé àwa máa gbèjà ara wa ká má jẹ́ k'Amẹ́ríkà wá sọ kó fẹ́ gbèjà wa torí pé wọ́n wá láti wá fún afúrere o for àwa la mọ̀ several hundreds of years tí àwọn jẹ́ pé àwọn náà wà nídìí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá àwọn náà náà fún gbogbo àwọn ìjọba tó wà Nàìjíríà tó lọ́wọ́ ń sìn àwọn náà ni wọ́n náà fún ọ̀sẹ̀ ní abẹ́lẹ̀ gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wípé àwọn wọ̀nyí náà jẹ́ ká ní láárí gbogbo alárí gbogbo ìgbéyàwó tí Traoré ń gbé kí ló dé tí àwọn Nigerians náà tí wọ́n sọ pé àwọn fẹ́ gbìyànjú pé kí Áfíríkà kó bọ́ kúrò ní ìgbèkùn a ṣe ń tẹ̀lé UK a ṣe ń tẹ̀lé Amẹ́ríkà a ṣe ń tẹ̀lé gbogbo àwọn Europeans tó jẹ́ pé àwọn gan ni ọ̀tá wa àwa lọ́tà ara wa o torí pé àlájú àríran rárá ká mọ̀ nǹkan tó lọ lágbàáyé ire o kọ́lọ̀ Olódùmarè kó ràn wá lọ́wọ́ ẹ ṣeun. kí àwọn ọmọ Yorùbá ká má jó ká má yọ̀ nítorí pé Trump tá à sọ wípé kó máa bọ̀ Nàìjíríà kò ní oore ọ̀fẹ́ kankan ire tó fẹ́ wá ṣe fún wa o wọ́n ní kẹjẹ́ ká farabalẹ̀ o wípé kò sí country kankan tí Americana tí wọ́n lọ tán lọ support ńbẹ̀ tó remain the same o tàbá dẹ̀ jókòó kẹjẹ́ ká wò lóòótọ́ torí ọ̀rọ̀ tó wà lẹ̀ ó ti di kájọ máa fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ hatred kọ́ tàbá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Libya nígbà tí wọ́n kọ́ tó pa Gaddafi they live large gbogbo wa la gbọ́ bó ṣe bí Libya bó ṣe enjoy ayé wọn they don't even travel outside the country wọ́n ní Gaddafi make wọn comfortable everything yamuyamu yàfùyàfù ni ṣùgbọ́n nígbà tó pẹ́ tí àwọn Americana débẹ̀ gbogbo wa la rí nígbà tó yam fún Gaddafi láti ìgbà yẹn Libya ò remain the same gbogbo ọmọ wọn báyìí wọ́n ti fọ́ káàkiri àgbáyé wọ́n lọ ń ja dúró ni asylum náà síkì fún Libya ti dojúrú èyí ló ń kọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lóminú wípé kò síbi tí Americana tí wọ́n láwọn lọ support láyé tó fún support tó remain the same wọ́n bá láwọn bọ̀ Nàìjíríà mineral resources náà fẹ́ wá kó ok tàbá ní ká jókòó wípé wọ́n fẹ́ wá kó mineral resources yìí ṣùgbọ́n mineral resources yìí náà àti yọdún tí wà tèmi ta ti ń gbọ́ Nàìjíríà wọ́n rí ìṣìn oil wọ́n rí ìṣìn gbogbo ẹ̀ ṣó hàn lára ìwọ àtèmi ṣàjèrè mẹ́ ẹjọ́ nǹkan tí bàbá wo Ògúnríbidó sọ níbí kí ló rí sí ṣé wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ àbí ó kù díẹ̀ káàtó nísìnyí tí ìjọba Trump ní àwọn bọ̀ Nàìjíríà ò tí ìjọba bàbá Tinubu bá ti fail láti protest àwa citizen láti pé kí wọ́n máa kọ́ stop Christian genocide kọ́ dẹ̀ stop jihadist kì í ṣe Christian genocide nìkan ni wọ́n sọ àti jihadist gbogbo terrorist àbí kò yé wa báyìí ipe táwọn bá ti stop ẹ̀ àwọn wọ́n bọ̀ wá grant àwa Southerners ní self determination request tá a ti ń béèrè láti join àwọn òdẹ ní dúró bẹ́ẹ̀ ní northern part of Nigeria wọ́n á lọ síbẹ̀ wọ́n á lọ support wọn náà wọ́n á make sure pé wọ́n clear wọ́n stop jihadist wọ́n dẹ̀ stop gbogbo terrorism tó ń pa wọ́n ní north tó jẹ́ sí wípé northern part of Nigeria and southern part of Nigeria mo ní ó jẹ́ kájọ máa lè bá èwo wá ní bàbá Ògúnríbidó tó wá sọ ń bẹ̀ yẹn ṣé àmọ́ ọkọ tá a fẹ́ mọ́ ní báyìí gbogbo kíní tí ń dojúrú o kí ni ìwọ náà rí sí ọ̀rọ̀ tí bàbá Ògúnríbidó àlàyé tí wọ́n ṣe ní inú fídíò yìí bá mi drop ẹ̀ síbi comment section ibẹ̀ ni kankan là ń lọ tún wá wo fídíò yìí lẹ́ẹ̀kan sí. Thank you, President Trump. Yeah! You did it. Put it We as love you. country of CPC. Yes. Yes. Make it happen. The best president in the whole wide world. Yes. God bless you, Trump. God bless you, Trump. Good. More to come. More to come. Yes. lóòótọ́ ni ìwà tèmi ti ń gbọ́ tipẹ́tipẹ́ wípé Nigeria as a country is rich in crude oil in different kind of solid mineral resources tá a dẹ̀ fetí gbọ́ wípé àwọn western world àwọn ni wọ́n wá kó kinní yẹn a dẹ̀ tún gbọ́ wípé àwọn Americana yìí àwọn ìjọba Trump yìí wọ́n wà lára àwọn tó wá supply àwọn tó ń wakùsà yìí ní north ní àwọn nǹkan olóró tó fi máa gbà forcefully ok àwọn náà tó wá sọ wípé àwọn fẹ́ wá stop ẹ̀ what is happening there tàbá wá sọ̀rọ̀ nípa mineral resources tí gbogbo Nigeria citizen wá pariwo lé lórí lónìí
ẹjọ́ ìjọ wo gan ló ti ní mineral resources tán ní Nigeria as a country tó rich in ìjọ wo ni masses ìjọ wo ni Nigeria citizens tá ti benefit from it ọ̀nà wo la lè gbà tá fi lè benefit from that mineral resources tí wọ́n ń tà tí Nigeria government tí wọ́n ń tà ní every blessed day but ń ta lithium náà ta uranium bẹ́ẹ̀ ni wọ́n ta iron ni wọ́n ta rubber ni wọ́n ta gas crude oil kò sí nǹkan tí wọn kò sí nínú Nigeria tí wọ́n ń tà ọ̀nà wo ni wà tèmi fi yẹ ká gbádùn ẹ̀ títì tó wà òkè kó tẹ́ wa lọ́rùn health wise kí hospital wa health issue tàbá èèyàn bá sì kìkan lọ sí hospital health issue lẹ́ni kí ló dì kọ́ síbi comment section títì area ọ̀dọ́ tiẹ̀ state ibo ló ti wá báwo lọ́dọ̀ títì ẹ báwo ni títì ẹ ṣe rí àwọn owó mineral resources tó ń sunkún tó ń fẹ́ wá kó tí wọ́n ń tà láti yọ ọdún over 60 years tá ti gba òmìnira independent tó ti ń tà dèní eléyìí kò sí títì kan tó gbádùn nídìí whole of south west health issue èrè wo ló ti jẹ́ ń bẹ̀ hospital tó jẹ́ pé tó bá bímọ orí plastic share òun náà máa tẹ́ ọmọ sí ṣé o ti jèrè nípa health issue ṣé o ti jèrè mineral resources tó wá pariwo lé nípa fẹ́ wá kó mo kàn ní kí tún sọ fún ẹni o òkè iná kọ́ ṣé o rò wípé tí wọ́n bá fẹ́ ṣe iná Nàìjíríà pé kó máa dúró 24/7 wọn ò lè ṣe ni àwọn nǹkan oríṣiríṣi wà tán lè fi ṣé o rí dustbin àwọn refuse tán máa ń kó papọ̀ tán máa ń dànù ó lè fún wa níná omi ó lè fún wa níná there are so many things tó lè fún wa níná but Nigeria government wọn kò fẹ́ kí Nigeria masses kí wọ́n ní oore ọ̀fẹ́ kan gbádùn ìgbésí ayé kankan wọ́n fẹ́ kí Nigeria masses ká máa sọ ipa sílé ayé wa wàrà sí gbogbo nǹkan tó withdraw yìí gbogbo ẹ̀ ni wọ́n ṣe fún àwọn ọmọ wọn ìyàwó wọn ọkọ wọn in full gbogbo ẹ̀ náà fowó Nigeria tó fẹ́ rà tó fi make ara wọn comfortable àwa nìkan la wáyé ìyà ìwọ tó òun bá wọn pariwo mineral resources mo fẹ́ kó máa kọ́ níbi comment section rere tó ti jẹ́ bẹ́ẹ̀ ni o okay educational system of recent ni bàbá ní pé ká máa gba loan ṣé loan ló yẹ kó fún wọn pẹ̀lú mineral resources yìí ìgbà ayé bàbá wó lọ́wọ́ free education ni àwọn bàbá Tinubu àǹkó èmi tí mo kéré lábẹ́ tí mo jọmọ lọ́wọ́ yìí mo wà lára àwọn tó gbádùn free education owó ilẹ̀ Yorùbá náà fi nǹkan ilẹ̀ Yorùbá náà fi build ilẹ̀ Yorùbá ẹ wo bí àwọn bàbá wó lọ́wọ́ àǹkó bọ́n ṣe fi nǹkan ilẹ̀ Yorùbá tó fi build ilẹ̀ Yorùbá ńgbà náà gbogbo mineral resources yìí láti gbà yẹn kí ni ìwà tèmi jẹ́ ń bẹ̀ ṣe bí àwọn politicians iná kò tán lọ ń tà tó sì ń pín láàrin ara wọn tí ìjọba ìlú òyìnbó tó ń tà fún tọ́jọ́ dúnàdúrà láàrin ara wọn pé kán wá máa kó fúnra lára wọn tọ́dẹ̀ fún wọn lówó tọ́dẹ̀ pé láàrin ara wọn tọ́dẹ̀ fi kún fún àwọn aráàlú ní kankan táwọn tó ń tà fún bá wá sọ wípé àwọn fẹ́ wá stop ẹ̀ kí ló dé tí ìwọ tí ò kàn láti jọjọ́ ẹ̀ tó wá di tí ìwọ náà bá wọn fẹ́ yín kẹ tó wá sọ wípé eyo mineral resources náà wá kó ìjọ tán wá kó ṣó jèrè ẹni ẹjẹ́ agbọ́mọ́ tinú wa o ṣùgbọ́n o mi ní dandan mo fẹ́ decide fún ẹ nínú àlàyé tí mo ṣe jẹ́ kájọ pàdé níbi comment section ṣé kí àwọn Amẹ́ríkánà kan wá kọ́ fún Southerners ní self determination tá a béèrè fún right wa kí wọ́n sì support àwọn Northerners kí wọ́n pa jihadis rẹ̀ àtàwọn terrorists àbíkẹ́ bá a ṣe wà yìí ká máa bá lọ forever bá mi drop comment síbi comment section orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowé ni mò ń jẹ́ kokoko greatest Yorùbá race great o.